ọpẹ́ lọ́wọ́ ọba dání wáyé tó dán máa darí wurun. ìyìn fọ́ba ṣẹ̀dá tó dé èèyàn láwòrán ara rẹ̀. ẹ máa fẹnu yọ̀ ẹ máa fẹnu wíre fún Abíọ́dún Rachel Olúwatóyìn. tí tọmọdé tàgbà ń fẹnu yọ̀ tó ń fẹnu wíre fún lọ́jọ́ òní. happy birthday to you o Rachel ọmọ Abíọ́dún Olúwatóyìn. bọ́dún orógbó bá dé orógbó àgbó. bọ́dún obì bá dé a ò ní sáláì rọ́mọ obì lórí àtẹ ọdọọdún ní ságbóńrúwé. Rachel ọmọ Abíọ́dún o ọmọ Lájẹlú ọmọ Ìbàdàn ẹ̀bá ọ̀dàn tí fásán lọ́jọ́ òun àná ni bàbá tẹ̀dó sí. Rachel ọmọ Lágẹlú ọkùnrin ogun ọmọ afadéṣàgbéjì ara Ilé Ifẹ̀ ní bàbá yín ti gbádé wọ̀lú. Ìbàdàn fòórádé rí ọmọ jẹ ọmọ afadérera Ìbàdàn mẹ́sì ọgọ̀ nílé Olúyọ̀lé níbi olè gbé jàre olóhùn ọmọ Abíọ́dún ọmọ ajòròsùn ọmọ ajẹ̀gbínyó ọmọ àfikàràn fọ́rímù Ìbàdàn mọ́jàmọ́jà tí ń kádà wájú lẹ́rú akínílé akínlójú ogun ọmọ ọ̀kànràn tí ń kọ bútú yẹkẹ ọmọ ọ̀kànràn tí ń fàyàbẹ́ wò. Rachel o ọmọ Abíọ́dún ọmọ ogun nílé ọmọ ogun lóko ogun bá mi nígbó mo dolú gbó ogun bá mi lọ́nà mo dèrò ọ̀dàn ogun bá mi lábẹ́ ọ̀gán mo dolú esunsun ọmọ agbósọ́sọ́ ogun mọ̀sá ọmọ Ìbàdàn mọ́yà ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń pológun. Rachel o ti sọdún èyí ná nínú owó ọgbọ́n ìmọ̀ òye àìkúgbálẹ̀ ọ̀rọ̀ ẹni bá ní kó má ṣe tọdún tó ń bọ̀ lò ní so lójú ẹ̀ lágbára wáìdù lókè òní ti yá tọ́ba wa ń bí ọ́ tọ́níta ló múrin ewì tó dùn bọ́nu máa jẹ́ kó yé wọn wípé ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ni Ọdúnyẹmí Rilwan tí gbogbo ènìyàn mọ̀ sí ọmọ ọlọ́pẹ́ pírẹsẹ̀ntà.